a dupe lọwọ Olódùmarè fún àṣeyọrí iṣẹ́ ńlá tí ń gbóná fẹlifẹli ìyẹ́ orin tuntun tákọlé rẹ jẹ́ mercy and love látọwọ gbajúgbajà olórin akọrin bí ẹni ńlá yẹn ni Bode Thompson Mr. Majestic gbogbo ètò ló ti tò láti kó iṣẹ́ ọ̀hún jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ àwọn music promoters tó tó gbàgbá sùn lọ́yẹ́ tó ṣagbátẹrù ìkójáde orí ọ̀hún ni BNS promotions Ajẹ́ promoters Bọ́lára entertainment Bàbá Gàjí promotion Godfather promotion and entertainment tí gbogbo wọn wà nílùú London tó bá kẹ̀dẹ̀ ti jáde tán àwọn iléeṣẹ́ tó máa pin tó máa tààrẹ o ní Nàìjíríà Excel Films and Records ní Dublin The Marshall Entertainment ní London Topnotech Entertainment kẹwa gbọ́ ara ọ̀tọ̀ lọ́jọ́ yẹn máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí tó fìlú London ṣe bùgbé ló máa wà ńbẹ̀ bẹ́ẹ̀ làwọn ti Nàìjá gan ò ní gbẹ̀yìn London máa gbàlejò Mr. Patrick Akinbíyì the law bank manager wọ́n máa kópa tó pọ̀ nínú ìkójáde orin tuntun yìí lọ́jọ́ náà o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá àtọ̀tọ̀ òkúlú ìlú bẹ́ẹ̀ kẹ́ ọ̀fẹ́ lẹ máa wọlé free of charge ohun tẹ́ ẹ kàn ní láti ṣe ni wípé kẹ́ ẹ rí i pé ẹ̀yìn náà ra vest àti face cap majestic declaration pẹ̀lú owó ìdákọ̀mu £20 péré ká fi yẹ olólùfẹ́ wa Mr. Majestic declaration sí fún àwọn iṣẹ́ ńláńlá tí ń jáde látàkàtà wọn àwọn orin bíi it is my time majestic declaration pẹ̀lú mercy and love tá a fẹ́ kó jáde yìí gangan gbogbo àwọn orin wọ̀nyí ló ṣá proper tó dùn yungbayungba gbogbo wa ládẹjọ́ máa ma jẹ gbaládùn ẹ̀ ṣe rí mercy and love tá à ń retí yẹn ó máa jáde ní London adẹ̀ halẹ̀ gbogbo àwọn ti Naija náà tó máa kó jẹ ní rush lọ́jọ́ ìkójáde orin yẹn ilé máa kún fọ́fọ́fọ́ gbogbo àwọn music promoters tá a lè dárúkọ tán láti ìlú London máa gbàdé kalẹ̀ àwọn torílẹ̀-èdè Nàìjíríà náà máa dé sílùú London a máa ṣí aṣọ lójú ọjọ́ yẹn àti ibi tá a ti máa ṣe gangan ẹ̀yin ẹ ní sùúrù kẹ́ ẹ sì máa ra vest àti face cap yín fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìbéèrè ẹ pé olólùfẹ́ yín ògbóǹtagì akọrin tó fìlú London ṣe bùgbé yẹn Bode Thompson Mr. Majestic sórí nọ́mbà yìí +447845580 57 ó yá jẹ́ kí n tún tọ́ díẹ̀ wò lára mercy and love yẹn. Yogba jogba e ku imura sile fun ikojade o e si ku odun ajabo